Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ để không bỏ lỡ
bàtà àwọn bàbá ló di eégún àwọn eégún kújẹ́kújẹ́ wọ́n máa ń jó bàtà. Àwọn ilé ìbò ń pè ní break dance òun ní bàtà. I'm
Ajá, ese es una luz de Dios. Ìyá rẹ̀ kẹ́ gbé ta ní. Wọ́n ti. Ọ̀rẹ́ mi. Yóò lè ṣe. Why not? Obìnrin ò ní lè ṣe.
igbákejì ọba. Àṣìpanu àṣìpa adé. Báyìí tó bá kẹ́lẹ́sẹ̀ ìwọ ló dálẹ̀ o. Ó ní ọmọ jù. Ó yá kówó lé. Ó máa rí ọmọ lọ́lé. Thank you.